agbadarí gidi ọmọ ibi sídi ń sí. Mo ní ó máa gbóhùn ẹnu mi ayaba Túré, mo ní ṣe bí wọ́n gangan ni mo ń ké sí. Mo ní ṣe bó ní gangan láyájọ́ ọjọ́ ìbí rẹ̀. Àánú Olúwa pọ̀ o Juliana, mo ní ó máa gbóhùn ẹnu mi Alimat, mo ní ṣe bí wọ́n gangan lọ́jọ́ ìbí ó ní. Mo ní ilé ló bá wò owó òde, yàrá ló bá wò owó ọ̀dẹ̀, ìkùlé ló bá wò owó kankan lé. Mo ní mi ò pè ọ́ síkù, mi ò pè ọ́ sarun, mo ní rere lójú owó rí, mo ní rere ló mọ rírá gbọ́ lọ́hùn ọba. Mo ní kó gbogbo ìlú gbogbo ti rí gbó Adúmáàná, mo ní kó gbogbo ìlú gbogbo ti rí gbó. Mo ní kó gbogbo àwọn àgbàkan tí wọ́n gbólúlé fẹ́ lọ́jọ́ sí. Mo ní kó yọ̀yọ̀yọ̀ kó dòkìní, mo ní wo máa ní báwọn náà jà wéréwéré. Mo lóò ní báwọn náà jà wàràwàrà. Mo lóò wá ní báwọn róhùn gbé sọnù bí ó ṣe bí ọmọ lágbọ́ lọ́hùn ọba. Mo lóríire àpérè, oríire àpèsè òdúdú oṣù, mo ló dúdú bíi kóró òṣì, mo lẹ́wàá rẹ̀ ń tanná jáde. Mo níwọ̀ tó mọ́wọ́ ọṣẹ tí gbogbo ọkùnrin ń pa lọ́lọ́ pé bẹ́lẹ̀ yóò bá jáyẹ ní àyà jálè ẹni. Mo ní ṣe bó náà ní dádì wá rí láti ìlú Kánò. Mo ní tán fi tẹ̀lé ẹ̀, mo ní tán fi tẹ̀lé ẹ̀ délùú Pòkíà. Mo ní ó máa gbóhùn lẹ́nu mi, mo lá ọ̀dà alẹ́ àó. Mo lórúkọ rẹ̀ ń fọláhàn, orúkọ rẹ̀ ń fi kẹ́hán nítorí ó fohùn gbogbo ṣẹ wà. Mo lọ́ọ̀kì ni ọ láàrin ọ̀pọ̀ obìnrin. Agúnlẹ́yinjú, eyín fún jowó, ìbàdí àrùn o. Mo léyín fún fẹnu rẹ̀ a máa dá a lọ́rùn, a máa mú kọ̀ọ̀kan wá gbóná yàyà. Àánú Olúwa pọ̀ o ayaba Túré, mo ní ṣe bí wọ́n ni mo ń ké sí. Ìyá Mébẹ́ọ̀, mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo lọ́kọ rẹ̀ àtọmọ rẹ̀ ló ní kí ọ. Àwọn méjèèjì ló ní kí ọ, lọ́ní poríkì rẹ̀ jáde, wọ́n ló jẹ́ ní tó yàtọ̀. Wọ́n lò ní kú, wọ́n lò nínú, wọ́n lò ní dàlámù tí ń jẹ lẹ́bà ògiri. Wọ́n ní wàá pẹ́ láyé bí pẹ́pẹ́ ṣe pẹ́. Wọ́n ní wàá gbó bí olúwo ọwọ́ tiriwọ̀. Wọ́n ní iṣẹ́ ọwọ́ rẹ̀ onídìṣẹ́, wọ́n lálékún ọlá, wọ́n lálékún rẹ̀, wọ́n lò ní bẹ́gbẹ́ kó bàtà. Rere lọ́jọ́ gbogbo, oríire àpérè, oríire àpèsè o. Ọmọ ègún o, mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ní ṣe bẹ́yìn lọ́mọ ojúlówó ààbò àwọn ṣe tàmẹ̀lú. Ọmọ elépo májàdín, ọmọ elépo májàdín afunfun gbogbo, afunfun ẹ̀tàn mẹ́hùn gógó. Mo ní ṣe bẹ́yìn náà lọ́mọ ojúlówó àgbò. Mo lọ́mọ agbadarí gidi. Mo ní ṣe bó mọ̀ wípé gbogbo ọmọ tí bàbá rẹ̀ bí ní ti ń pín ní sí lówó. Mo ní ẹ̀lẹ́ o, mo ní mo kí ọkú ọdún òní o. Ọmọ Ìpòkíà o, mo ní ó máa gbóhùn ẹnu mi. Ọmọ agbóló ajé o, ọmọ odù lóru kẹrìírí ni wọ́n ń pelé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo lọ́mọ obìnrin lókùnkùn, ọmọ abájá sọ̀rọ̀ o. Ọmọ kóló ni wọ́n nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ owó yẹlé o, ọmọ owó yẹ lápò nílé bàbá rẹ̀ gangan. Mo ló tòṣì tó ń sunkún láàrin ọjà nílé bàbá tó bí ọlọ́mọ. Mo ló tòṣì jìnnà síran rẹ̀, mo ló tòṣì jìnnà sílé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo lọ́mọ olówó, ọmọ ọlọ́lá, ọmọ onílẹ̀kùn ọ̀rọ̀ ló ń pelé bàbá tó bí ọlọ́mọ gangan. Ẹlẹ́nkùlé àdéwúrẹ́ ọmọ ọwọ́ ọmọ ẹkùn. Mo níwọ̀n náà lọ́mọ onídọ̀fin ọ̀rọ̀, ọmọ alára ti ń dára. Mo lára ló máa dá, àrà ló máa dá o. Ní báwọn dáràn o lágbọ́ lọ́hùn ọba. Mo ní ṣe bólúwa ló dirí ẹwà fàkùkọ, Olúwa ló dirí ẹwà fún ọmọ ní ó máa rìn. Mo ní ó máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀ndùn o. Mo ní ṣeré wá ní báráyé nínú lágbára ṣe dùn. Mo láyé ló ń bínú kan tí wọ́n sọ kán sómi. Ayé ló ń bínú iyọ̀ tí wọ́n dayọ̀ sépẹ̀. Mo láyé ló ń bínú ẹ̀dùn tí wọ́n sẹ́nu nìkan. Ayé ò ní bínú rẹ̀ tọkọtọkọ tọmọtọmọ lágbọ́ lọ́hùn ọba. Iwájú lọ̀pọ̀ ibi tí ré sí. Mo ní iwájú ló mọ̀ lọ, ò ní relẹ̀, ò ní rẹ̀yìn. Mo lókè òkè lọ́wọ́ afúnni gbé. Mo lókè òkè ló wọn alágbára ṣe dùn. Happy birthday to you. Ẹlẹ́ẹ̀kẹ́ oṣù, mo ní ó máa gbóhùn ẹnu mi. Mo ní ṣe bí wọn náà lọ́mọ lọ́nà ọlá, onílé owó. Mo ní ṣe bẹ́ẹ̀ náà lọ máa pẹ̀ sán, máa pẹ̀ gbẹ̀ndínlógún lé bàbá tó bí ọlọ́mọ gangan. Òrékè lẹ́wà, mo ní ó máa jayé orí rẹ̀ lọ, mo ní ó máa rìn gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ̀ndùn o. From T&K Voices, we wish you happy birthday o.